aládé ni wá, adé orí wa ò ní sí, bí nǹkan ò ṣènìyàn á ní láti wá nǹkan ṣe kọ́rọ̀ wa lè níyànjú. Àpapọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀-o-jíire ọ̀rọ̀ wa níyànjú. A kí gbogbo wa nílé lóko lájò lẹ́yìn odi, a kí kábíyèsí Àtọ̀ẹ̀wé Kingdom. Àkọ́bí Aláàfin Ọ̀yọ́, bàbá kábíyèsí o, kábíyèsí o. A kí kábíyèsí Abẹ́sán kẹfà ìlú Àjàṣẹ́, a kí ẹ̀yin náà. Àdídé àkókò yà fi kí kábíyèsí kájú pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kẹ́sì ọba jókòó pẹ́, ìtẹ́ òní gbóná mọ́ yín nídìí. Agbórí ìjẹ́ládé méjì fi kí gbogbo àwọn lọ́balọ́ba tó wà nínú ìkànnì àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀-o-jíire. Agbórí yín a fi kí gbogbo àwọn ìjẹ́ládé tó wà nínú ìkànnì náà. Báwo ni olúkálùkù á wá sí ẹni lẹ́nu òní gbàṣẹwàṣẹ ara nùgbà. A ní ká kú ojú lọ́nà mọ̀ mi mọ̀ ẹ́ tó wà lọ́nà tí a fẹ́ ṣe. A ní ká kú ojú lọ́nà mọ̀ mi mọ̀ ẹ́ tí ó wà lọ́nà tí a fẹ́ ṣe. Ẹni lẹ́nu òní gbàṣẹwàṣẹ ara nùgbà. Ọjọ́ náà kókò bá aláì kókò bá aláì. A níjọ́ náà a gbọ́dọ̀ múra bí ìmúra ọmọlúwàbí. Àwọn ìyá wa tó ń bọ̀ níjọ́ náà à ń fẹ́ pé kí ẹ múra kẹ́ bá wé gèlè. Tí wọ́n bá rí yín kọ́ mọ̀ pé àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀-o-jíire ni. Àwọn ọkùnrin náà ká wọ bùbá tó balẹ̀ tó wà sàn, ká dé gọ̀bì àbí bíbélà àbí tí ajá ká gbé sí gẹ́gẹ́ bí rúfìlà tó wà lórí mi báyìí. Ká gbé sí níjọ́ náà kọ́ mọ̀ pé àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀-o-jíire lélẹ́yìí. Nǹkan tí a fẹ́ pè á ṣàkíyèsí fún nìyẹn torí ìjọ́ náà wọ́n gbọ́dọ̀ kò dìgbà tí wọ́n fẹ́ máa sọ fún wa pé ọmọ káàrọ̀-o-jíire ni wa. Ìmúra wa gbọ́dọ̀ ti fi hàn nípa ọmọ káàrọ̀-o-jíire làwọn eléyìí. Inú ìmúra wa náà ti máa mọ̀ pé ọmọ Oòduà òun làwọn eléyìí, ọmọ káàrọ̀-o-jíire làwọn eléyìí. Àwọn ọkùnrin ká dé gọ̀bì àbí ká wá fìlà àbí tí ajá ká gbé sí. Àwọn ìyá wa kẹ́ bá wé gèlè tó wà pa, tó àwọn aṣọ ìmúra yín tó wà pa kẹ́ bá wọ̀. Àwọn ọkùnrin gan èyí tó bá jẹ́ kẹ̀ǹbẹ̀ ni ká wọ̀ àbí dànsíkí ni ká wọ̀. Kó láti jẹ́ àṣà àwọn ọmọ Yorùbá, ìmúra wa àṣà ọmọ Yorùbá òun ni ká mú wa níjọ́ náà. Kán lè mọ̀ pé àwọn àṣà ọmọ Yorùbá làwọn eléyìí báyìí. Ẹni lẹ́nu òní gbàṣẹwàṣẹ o, á rí bá ti ṣe àrọ̀nà gbà Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Àwọn tó fẹ́ kó ní Bàdágìrì wá, tó fẹ́ kó ní Sẹ̀mẹ̀ wá, tí wọ́n bá ti dé páàkì tí wọ́n fẹ́ wọkọ̀, tí wọ́n fẹ́ wá sílẹ̀ yìí, kí wọ́n láti sọ fún àwọn onímọ́tò yẹn pé àwọn lọ sí páàkì Àjàròkọjí. Àwọn tó fẹ́ kó ní Ìgànlọ̀ àbí àwọn tó fẹ́ kó ní Ìsẹ̀mẹ̀ àbí àwọn tó fẹ́ kó ní Kétu Ìpòbẹ́wá náà ni. Kí wọ́n láti sọ pé àwọn lọ sí páàkì Àjàròkọjí. Tí wọ́n bá dé Àjàròkọjí yẹn, àwọn ní ọ̀kadà tí wọ́n bá ti rí ibẹ̀ kí wọ́n sọ pé àwọn lọ ààfin ọba Oníkòyí Abẹ́sán kẹfà ní sẹ́ńtà ni wọ́n máa gbé wọn débẹ̀. Ààfin ọba Oníkòyí Abẹ́sán kẹfà ní sẹ́ńtà ni. Tí wọ́n bá ti débẹ̀ kí wọ́n sáà ti béèrè pé àwọn lọ ààfin ọba Oníkòyí Abẹ́sán, wọ́n máa náwó sí ààfin náà fún wọn. Kò ní ṣíṣì rárá ni, kò ní ṣíṣì rárá. Kọ́lọ́run kó àmọ́ ṣe, kọ́lọ́jọ́ náà kókò bá aláì kókò bá aláì. Èmi ọmọ yín tí mò ń sọ̀rọ̀ náà ni Bíntíláyé Atóríṣe, atórí ẹni tí ò sùnwọ̀n ṣe. Èmi ọmọ yín náà ni mo fi Ọlọ́run wà pẹ̀lú ẹnì kankan wa.